There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening to you, and you're welcome to News Around the World on the most listened to radio station, Akojopo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. The headlines: Federal government unveils digital portal for teachers registration, licensing. INEC calls on Oyo residents to register for PVCs as in-person exercise begins. Following Trump's lead, Netanyahu shifts strategy on ceasefire even after Hamas accepts. Saka set to meet up to 4 weeks through injury. And now the details. President Bola Ahmed Tinubu flew in from Los Angeles, United States, has arrived in Brazil to commence a state visit. The presidential spokesman, Mr. Bayo Nonuga, said the president was received by senior Brazilian government officials at the Brasilia Air Base. Mr. Nonuga said Brazilian officials who welcomed Tinubu included Ambassador Carlos Sergio Sobral Duarte, as Secretary for Africa and the Middle East Ambassador Carlos Jose Arias Moreno, Ambassador of Brazil to Nigeria. Nigeria's Minister of State for Foreign Affairs, Bianca Ojukwu, was also at the airbase reception. President Tinubu and the President of the Federal Republic of Brazil, Luiz Inácio Lula da Silva, are set to hold a conversation following by expanded bilateral meetings attended by senior officials of both governments at the Planalto, as the leaders will witness the signing of memorandum of understanding and address a joint press conference afterwards. The federal government, through the Teachers Registration Council of Nigeria and the United Kingdom funded Partnership for Learning for All in Nigeria, and today unveiled the TRCN portal to strengthen the Nigerian teaching workforce. Speaking at the launch in Abuja, the Minister of State for Education, Professor Suwaiba Ahmed, noted that the launch of the portal will not only lead to the digitization of records. She noted that it will provide a credible database of Nigerian teachers, adding that to build a future we dream of, we must embrace the tools of the 24th century. Professor Suwaiba said through the creation of this portal, TRCN is not merely digitizing records, it is redefining the narrative of the Nigerian teaching profession, noting further that with this innovation will ensure seamless registration and licensing of teachers nationwide, provide a transparent and credible database of qualified professionals, enable real-time access to professional development opportunities, and strengthen accountability and restore dignity in the teaching profession. The Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, has reiterated his administration's commitment to exploring modern technologies to improve and transform agricultural practices in the state. Governor Makinde, who spoke through the Deputy Governor, Barrister Abdurrahim Bayo Lawal, stated this today while receiving a courtesy visit of Chinese investors from China Overseas Engineering Group Co. Limited at the Governor's Office, Secretariat Ibadan. The governor added that the state has a comparative advantage in agriculture,
and has also invested in enablers such as infrastructure and security, calling on the Chinese investors to partner with the state government to guarantee food security, boost agricultural productivity, and make the state a hub for agro-industrial processing, which he noted would generate thousands of employment opportunities and improve revenue drive, and further assured that the government would provide an enabling environment to support the investors' vision of partnering with the state. A delegation from the Oyo State House of Assembly, led by the Deputy Speaker, Honorable Muhammad Abiodun Fadeyi, has today paid a courtesy visit to the Olubado designate Obarashidi Adewolu Ladoja at his residence in Ibadan. The visit was in recognition of Obaladoja's recent approval by Governor Makinde as the 44th Olubado of Ibadan land, and to formally congratulate the revered elder statesman on his accession to the royal stool. Speaking during the visit, Honorable Fadeyi, who represented the Speaker, Right Honorable Adepo Ogundoyin, described the emergence of Obaladoja as a divine and historic moment for Ibadan land, given his statesmanship, royal pedigree, and long-standing service to the people of Oyo State and Nigeria at large. Honorable Fadeyi added that the entire Oyo State House of Assembly is delighted to identify with His Imperial Majesty on this well-deserved honor and prayed for a peaceful coronation ceremony and a successful reign. Obaladoja in his response expressed gratitude to the lawmakers for the visit and acknowledged the important role of the legislature in advancing good governance and preserving the cultural heritage of your state. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Anti-migrant protests persisted across Britain on Sunday outside hotel housing the asylum seekers after a migrant who was accommodated in a hotel East London was charged with sexual assault, although British Prime Minister Keir Starmer has been under pressure to deliver on its pledge to end hotel use, which is costing billions of dollars per year. However, the government stated on Sunday that it will reform its asylum appeal process to accelerate decision, reduce a backlog of cases, and phase out the use of hotel to house asylum seekers. Official figures show asylum claims are at a record high, with more migrants being housed in hotel compared with a year ago. Nearly a week after Hamas accepted the latest Gaza ceasefire proposal from Qatar and Egypt mediator team, Israel has yet to respond, even as Benjamin Netanyahu claimed he is immediately starting negotiations to release all the hostages and end the war in Gaza without following the agreed plan and proposal. The Prime Minister simultaneously accelerated plans for a massive military assault on Gaza City, pursuing a dual strategy of negotiating while waging war to defeat Hamas. And that ends the news from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. The Independent National Electoral Commission, INEC, has called on residents of Oyo State to come out en masse to register for their permanent voter cards (PVCs) as the in-person registration exercise officially commenced today. The head of Department of Voter Education and Publicity, Alhaji Taliatu Adiagbo, made the appeal in an interview with Agidigbo FM's news correspondent during an assessment of the registration exercise across the state. And now in the exciting world of sport. Bukayo Saka is set to miss Arsenal's game at Liverpool on Sunday, as well as England's World Cup qualifiers against Andorra and Serbia next month. The 23-year-old went off with a hamstring injury in Saturday's home win against Leeds United, and it is estimated the forward will be unavailable for up to 4 weeks. Arsenal captain Martin Odegaard is also doubtful for the match at Anfield as a result of a shoulder injury suffered in the victory against Leeds. Odegaard looked in pain as he was replaced in the first half of the 5-0 win, and the former Real Madrid attacking midfielder is understood to have left Emirates Stadium with his shoulder
and a sling. Arsenal have made a deeper pool of attacking talent this season though, having signed Victor Gyökeres, Anoni Madueke and Eberechi Eze this summer. Before we end the news around the world this evening, here are the headlines again. Federal government unveils digital portal for teachers' registration and licensing. INEC calls on Oyo residents to register for PVCs as in-person exercise begins. Following Trump's lead, Netanyahu shifts strategy on ceasefire even after Hamas accepts. Saka set to meet up to 4 weeks through injury. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on the Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we finally leave this evening, here is a quick tip. Never be impressed with charisma, look for character. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out-of-school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. Bébí bá ń pani, wọ́n ní ká wọ́nà ayọ̀ lọ. Bó ògbẹ́ bá ń gbẹni, apá tó ò ká, àfi ká momi. Ká sì wínkún ò tán ṣẹ́, kákárí bọnú kò tánràn òun tí ń ṣe ni. Ojú ọdún làgbẹ̀gidi tí pàjùbà lẹ́dẹ̀ẹ́ míì, gbogbo àwa olùdìbò. Ẹ tara dìde, kò sọ́nà míì tá a fi lè rí ohun tó nù wá gbà. Àfi káníkàdì ìdìbò wa, ajagun ṣẹ́gun kan ò ní dójú ìjà kó máa ṣèrànwọ́ ẹ̀tù. Inú àpò lọ́rùn ń gbé, ibi wọ́n ń tọ́jú ẹ̀ sínú ṣáájú ọjọ́ ìwúlò rẹ̀. Ìwọ náà lọ gba káàdì ìdìbò rẹ, kó o sì tọ́jú ẹ̀. Ohun kan ṣoṣo tí ilẹ̀ yìí fi lè rí bá a ti ń fẹ́ ní kálẹ́ni ń gbìmọ̀ kójú wa tọrọ kẹnu wa sì lè tó. Káàdì ìdìbò wa la fi lè èrè yìí ṣe o. Àsìkò kan ń bọ̀ tá a lẹ́ni nígbìmọ̀ tójú wa ò tọrọ tẹnu wa ó sì tó. Ẹ lọ gba káàdì ìdìbò yín. Báyìí kọ́ ni ó máa rí lọ. Bá a bá ń da bìbí ò bá tí ì yàn. Ọwọ́ ara ẹni là fi tún wà ara ẹni ṣe. Ìgbà ọ̀tún là ń wò lọ́ọ̀kan yìí kò ní í ṣẹ̀yìn wa. Ẹ lọ gba káàdì ìdìbò yín. Ó dọwọ́ yín àmúlélẹ̀ o. Ọ̀yọ́ ń pè ọ́ ọmọlúàbí pọ́nbélé ohun ènìyàn lóhun Ọlọ́run. Ó milẹ̀ títí ó sá wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ máa gbọ́ bó ṣe ń dún. Agidigbo FM 88.7 Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Akẹ́yìndé bẹ̀gbọ́n ọmọ gbogbo wọn lọ́wọ́. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ Agidigbo FM 88.7 Ìbàdàn. Ẹ máa gbọ́ Agidigbo FM òtún láyé ń gbọ́. Káàkiri àgbáyé náà ti ń gbọ́ wa. Bẹ́ẹ̀ni. L'Amẹ́ríkà nílùú London. Bẹ́ẹ̀ni. Ní gbogbo Europe pátápátá. Bẹ́ẹ̀ni. Ní gbogbo Áfíríkà wọ́n ń kó wa jẹ. Bẹ́ẹ̀ni. Ní Nàìjíríà wọ́n ń gbádùn wa. Bẹ́ẹ̀ni. N'Íbàdàn la wà nílé Olúyọ̀lé. Bẹ́ẹ̀ni. Agidigbo FM 88.7 jọ̀wọ́ dákun má yí kúrò ẹ má gbọ́. Agidigbo rédíò 88.7 FM, ohùn aráàlú.
ahérèrè ọmọ ayẹko ọ̀gẹ̀dẹ̀rẹ̀ ọmọ ayẹdò òrérèrè ọmọ ayẹ̀lú gbogbo ìbàdàn ẹ wá wá wèrò rẹ́rẹ́rẹ́ lẹ́yìn olúbàdàn tòní àwòdì ti bára dénú tòun ti yé ọ̀tún his imperial majesty aláyélúwọ̀ ọba sẹ́nitọ́ rashidi adéwọ̀lú àkànmú ládọjà àròṣà kínní bàbá tiwa olódodo tó ṣàgbọ́ olóòótọ́ àwọn kò ṣakọ kò ṣabó ti méròjà ti bòde wá mẹ́rìndínlógún làwọn tí wọ́n dì lọ́jà àbá àwọn mẹ́rìnlélógún ni wọ́n sì gbé fún wọ́n gbà wọ́n gbé kalẹ̀ ká sísàlẹ̀ òsì wọ́n ń pé palépalé kan kì í palé arọ́ tilẹ̀kùn kì í tilẹ̀kùn ọjà àwọn amúnimúni wọn kì í mọ́jọ́ gbogbo ìbàdàn àkànmú ti fẹsẹ̀ kóyùndé ire gbogbo jẹ́ tiwa o olùkọ́ níyàn àlè ìlú ọmọ mo lé tètè mo mú jọba mo falàlàjò yé mọ̀ jẹ́ arógunjójìgì ní ìgbàjà arógunjójìgì ní àdá ńlá olùkọ́ àfitá yóò bá jáyé mọ́ báyé bá sì ń jáyé àmọ́ ọjọ́lọ́ olùkọ́ lọ láéláé ni ẹ tètè wá aṣọ olùkọ́ pẹ̀lẹ́ kiri gbogbo lè jọ jẹ́ tiwa àṣẹ ìdùmarè. Ọ̀yọ́ ń pè ọ́ ọmọlúàbí pọ́nbélé ohun ènìyàn lóhùn Ọlọ́run. ó ti ń wáyé kò ì wáyé rí ó ti ń ṣẹlẹ̀ kò ì ṣẹlẹ̀ rí àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ ìbàdàn iléeṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú àgídìgbò 88.7 FM ohùn aráàlú. jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ya kó gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbà lẹ́gbọ̀kọ tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́wọ̀ ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fútalẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí. Ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ìjọba àpapọ̀ ṣíṣọ lójú ojú òpó tuntun fún ètò ìforúkọsílẹ̀ àti ìfúnni níwèé àṣẹ fáwọn olùkọ́. Àjọ INEC rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti túyáyá jáde gba káàdì ìdìbò alálòpẹ́ wọn bí ètò ìforúkọsílẹ̀ olójúkojú ti bẹ̀rẹ̀. Látàrí ìdarí Trump, Netanyahu náà yí èrò rẹ̀ padà lórí ìgbésẹ̀ kógun omi láì bìkítà lórí bí ilẹ̀ Hamas ti gbà ṣáájú àsìkò yìí. Saka ò ní láǹfààní àti kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kankan fún bí ọ̀sẹ̀ 4 látàrí ìfarapa tó ní. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu tó gbéra láti Los Angeles nílẹ̀ Amẹ́ríkà ti balẹ̀ sí Brasilia nílẹ̀ Brazil fún àbẹ̀wò sí ilẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ọ̀gbẹ́ni Báyọ̀ Nànúgà ó ní àwọn ọ̀gá àgbà ní ilé ìjọba ilẹ̀ Brazil ní ló lọ́ọ́ gba àlejò ààrẹ orílẹ̀-èdè wa ní ibùba àwọn ológun orí òfurufú nílẹ̀ Brazil. Lára àwọn eléyìí tí wọ́n lọ rí gba àlejò ààrẹ orílẹ̀-èdè wa tó ń lò àti rí aṣojú ilẹ̀ Brazil láti lára wọn ni ambassador Carlos Sergio Sabra, akọ̀wé tó ń ṣe gbogbo ètò nílẹ̀ adúláwọ̀ àti àárín gbùngbùn àgbáyé ambassador Carlos Jose àti aṣojú ilẹ̀ Brazil sí orílẹ̀-èdè yìí. Mínísítà kejì ìfọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Bianca Ojukwu náà wà níbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ ilẹ̀ Brazil Luiz Inácio Lula da Silva ẹni wọ́n jọ wọlé sọ̀rọ̀ lẹ́yìn èyí tí ìpàdé lóríṣiríṣi lórí àjọṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì tí àwọn aṣojú ilẹ̀ méjèèjì yóò wà níbẹ̀ wáyé níbi wọn yóò ti jọ wà níkàlẹ̀ nígbà tí wọn yóò bá kọwọ́ bọ ìwé àdéhùn àsọyípọ̀.
ìjọba àpapọ̀ nípasẹ̀ àjọ tó ń rí sí ètò ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ nílẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ ilẹ̀ United Kingdom wọ́n ṣiṣọ́ lójú ojú òpó tuntun fáwọn olùkọ́ láti lè ró àwọn olùkọ́ nílẹ̀ yìí lágbára. Níbi ọ̀rọ̀ rẹ̀ níbi ìfilọ́lẹ̀ ètò náà nílùú Àbújá, mínísítà kejì fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ọ̀jọ̀gbọ́n Suweiba Ahmad ó ní ìfilọ́lẹ̀ ojú òpó náà kì í ṣe fún àtìmú ìlànà ìgbàlódé wọlé fún àkọọ́lẹ̀ wọn nìkan bí kì í ṣe ọ̀nà láti lè jẹ́ kí àkọsílẹ̀ èyí tí ó ṣe gbòógì kó wà fáwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àfikún wípé láti ní ọjọ́ ọ̀la tí à ń gbẹ̀ngbẹ̀ rẹ̀ a nílò láti bẹ̀rẹ̀ sí nílò àwọn ohun èlò ìgbàlódé eléyìí tá a wà yìí 21st century. Ọ̀jọ̀gbọ́n Suweiba ní nípasẹ̀ ìfilọ́lẹ̀ ojú òpó yìí yóò gbé ẹ̀wọ̀ tún wọ ètò ẹ̀kọ́ ilẹ̀ yìí, ètò ìforúkọsílẹ̀ tí kò ní wàhálà nínú àti ìwé àṣẹ fáwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ náà láti ró wọn lágbára kí àwọn ìdàgbàsókè lóníranran kó sì bẹ̀rẹ̀ sí ní wọlé fún wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó dùnnúmọ́ àfojúsùn rẹ̀ láti lo ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti mú dàgbàsókè ọ̀tun bá gbọn ètò ọ̀gbìn nípínlẹ̀ yìí. Gómìnà Mákindé ló sọ yìí láti ẹnu igbákejì rẹ̀ amòfin Báyọ̀ Làwà èyí tó fi léde nígbà tó ń gbàlejò àwọn olùdókòwò láti ilẹ̀ China ní ọ́fíìsì gómìnà ní secretariat nílùú Ìbàdàn lónìí. Gómìnà ṣàfikún ọ̀rọ̀ wípé ìpínlẹ̀ yìí ní àwọn àǹfààní tó pọ̀ lágbọn ètò ọ̀gbìn tí wọ́n sì tún ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ribiribi ní agbọn amáyédẹrùn àti ètò ààbò. Fúndìí èyí ó rọ àwọn olùdókòwò láti ilẹ̀ China náà láti ṣàjọṣepọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu kó lè wà, kí ìdàgbàsókè kó bá ètò ọ̀gbìn, kí ìpínlẹ̀ yìí sì di ibi yàwáwò fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Èyí tó ní yóò pèsè iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí ó sì tún mú ìdàgbàsókè bá òwò eléyìí tí wọ́n ń pa wọlé. Àwọn ikọ̀ aṣojú láti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí ti ìgbákejì adarí ilé Honourable Mohammed Abiodun Fádèyí tó léwájú wọn wọ́n ṣàbẹ̀wò sí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ti Adékàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà nílégbé rẹ̀ nílùú Ìbàdàn lónìí. Àbẹ̀wò náà wáyé látàrí bí gómìnà Ṣèyí Mákindé ti buwọ́lu ìgbàdé Olúbàdàn 44 láti kí orí adé náà kú oríire ipò tó yìí kàn án. Nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò àbẹ̀wò náà, Honourable Fádèyí tó ṣojú adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí èyàn Right Honourable Adébọ̀ Ògúndòyìn ó ṣàpèjúwe Adétóyè kan Ọba Ládọjà gẹ́gẹ́ bí òun mọ́nìgbàgbé nínú ìtàn ilẹ̀ Ìbàdàn látàrí àwọn àtìmọ́ṣebọ rẹ̀ ọlọ́jọ́ pípẹ́ nípínlẹ̀ yìí àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Pẹ̀lú àfikún wípé gbogbo àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí wọ́n kí orí adé náà kú oríire tí wọ́n sì gbàládùra wípé kí ìgbà rẹ̀ kó tù wá lára. Ní fèsì sí àbẹ̀wò náà, Ọba Ládọjà dúpẹ́ lọ́wọ́ àwọn aṣòfin náà fún àbẹ̀wò wọn tó sì mọrírì ipa eléyìí tí àwọn aṣòfin ọ̀hún kó nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa nílùú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Ní àná ọjọ́ àìkú ni àwọn ènìyàn fi ẹ̀hónú hàn jákèjádò ilẹ̀ Britain láti ṣèlòdì sí gbígba àwọn ènìyàn tó wá láti ilẹ̀ òkèèrè wá sí ibi ààbò ilẹ̀ Britain látàrí ìwà àìtọ́ tí ọ̀pọ̀ nínú wọn hù láwùjọ. Ẹ̀hónú ọ̀hún bẹ̀rẹ̀ bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lórí ẹ̀sùn pé ọ̀kan nínú àwọn tó wà ní ibi ààbò ọ̀hún fi ipá bá ẹnìkan lò pọ̀. Ọ̀rọ̀ ẹ̀hónú yìí kọ olóòtú Sir Keir Starmer lóminú púpọ̀ bí ó tilẹ̀ jẹ́ pé ó ti ṣèlérí tẹ́lẹ̀ lórí wíwá ojútùú sí ọ̀rọ̀ àwọn tó ti ilẹ̀ òkèèrè wá sí ibi ààbò ilẹ̀ United Kingdom léyìí tí orílẹ̀-èdè ná ọ̀pọ̀lọpọ̀ owó tó tó bílíọ̀nù dọ́là lọ́dún lé lórí. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ikọ̀ Hamas gba ètò ìlànà jogun omi tí orílẹ̀-èdè Qatar àti Egypt tó jẹ́ alárinà láàrin ilẹ̀ Gaza àti ilẹ̀ Israel gbé kalẹ̀ léyìí tí olóòtú ilẹ̀ Israel Benjamin Netanyahu kò tíì fèsì kankan lórí ètò ìlànà ọ̀hún.
bí ó tilẹ̀ jẹ́ pé ó ń kéde ìdúnàdúrà Israel ò dẹ́kun ogun ní ilẹ̀ Gaza gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀ láti gba ilẹ̀ ọ̀hún pátápátá. Àìsọ̀rọ̀ àti ìṣílọsíbọ̀ lórí ètò ojógun omi àti lórí tútú àwọn tó wà ní ìgbèkùn sílẹ̀ ń kọ àwọn alárinà náà àti àwọn orílẹ̀-èdè tó kù lóminú. Ìròyìn kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Àgídìgbo Studio ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Àjọ olómìnira tó ń ṣe kòkárí ètò ìdìbò nílẹ̀ yìí INEC ti rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tó yáyá tó yàyà jáde láti wá gba káàdì ìdìbò alálòpẹ́ wọn bí ètò ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò olójúkojú bó ti bẹ̀rẹ̀ lónìí. Àdarí ẹ̀ka tó ń rí sí ẹ̀kọ́ àwọn olùdìbò Alhaji Taliatu Adeagbo ló rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olùgbé ìpínlẹ̀ yìí bẹ́ẹ̀ lásìkò tó ń bá ikọ̀ ròyìn iléeṣẹ́ wa Àgídìgbo FM sọ̀rọ̀ lásìkò àyẹ̀wò lórí bí ètò náà ti ń lọ yíká ìpínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀ròyìn wa Olúwapẹ̀mí Bámidélé ṣàkójọ ààbọ̀ lórí bí ètò náà ti ń lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Títílayọ̀ Àkàndé. Àjọ olómìnira tó ń ṣe kòkárí ètò ìdìbò nílẹ̀ yìí INEC ni wọ́n ti ké sí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tú yáyá jáde fún ètò ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò olójúkorojú èyí tó ń tẹ̀síwájú léyìí tó bẹ̀rẹ̀ lónìí káàkiri gbogbo ẹkùn tó ń bẹ yíká ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn aṣojúkọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbo FM tí wọ́n tú yáyá jáde síta káàkiri àárín gbogbo Ìbàdàn, ẹkùn Ọ̀yọ́, ẹkùn Ìbàràpá, ẹkùn òṣìṣẹ́ àjọ INEC tí wọ́n dúró wámúwámú láti dá àwọn tó fẹ́ ṣe ìforúkọsílẹ̀ ọ̀hún lóhùn bó tilẹ̀ jẹ́ wípé níwọ̀nba òun làwọn èèyàn tó jáde láti ẹkùn kan síbòmíì. Láti àárín gbogbo àti ìgboro Olúbàdàn, àwọn aṣojúkọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbo FM tí wọ́n jáde láti mọ bí nǹkan ṣe ń lọ láwọn agbègbè ìjọba ìbílẹ̀ bíi ẹkùn àríwá Ìbàdàn, Ìbàdàn North, àríwá ìlà oòrùn Ìbàdàn North East, gúúsù ìwọ̀ oòrùn Ìbàdàn South West, gúúsù ìlà oòrùn Ìbàdàn South East àti àríwá ìwọ̀ oòrùn Ìbàdàn North West ni wọ́n fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé olúkálùkù àwọn olùgbé ibẹ̀ ó ní wọ́n tú yáyá jáde láti lọ ṣe ìforúkọsílẹ̀ olójúkorojú fún káàdì ìdìbò alálòpẹ́ wọn PVC. Bákan náà láwọn ẹsẹ̀ kókó àti ìlú kéréje-kéréje ìlú Ìbàdàn lára àwọn bíi ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà, ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, Ẹ̀gbẹ́dá, Lágelú, Akínyẹlé àti ìjọba ìbílẹ̀ Ìdó, àwọn ibùdó kọ̀ọ̀kan ló jẹ́ wípé àwọn èèyàn ò jáde láti ṣe ìforúkọsílẹ̀ wọn nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdó ọ̀hún ó ní wọ́n ti jáde díẹ̀ tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn ó ní wọ́n padà tú yáyá jáde láti ṣe àmúlò àǹfààní náà. Lẹ́kùn Ọ̀yọ́, àwọn aṣojúkọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbo FM tí wọ́n lọ wo bí nǹkan ṣe ń lọ lẹ́kùn ìwọ̀ oòrùn Ọ̀yọ́, Ọ̀yọ́ West àti ìjọba ìbílẹ̀ Àtìbà ni wọ́n fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé àwọn olùgbé ọ̀hún ni wọ́n tú yáyá jáde láti ṣe ìforúkọsílẹ̀ náà tí wọ́n sì ṣe àpèjúwe bí iṣẹ́ ṣe lọ ń bẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ò ní kọnu kọ́họ̀ kankan. Lẹ́kùn Ìbàràpá, èyí tó ṣe ìkósínú ìjọba ìbílẹ̀ Ìbàràpá East, Èrúwà àti àárín gbogbo Ìbàràpá Central wọ́n fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé àwọn èèyàn ò fi gbogbo ara jáde láti ṣe ìforúkọsílẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé àwọn aṣojú àjọ INEC wà nílẹ̀ bíbà láti dá àwọn tó fẹ́ ṣe ìforúkọsílẹ̀ lóhùn. Lẹ́kùn ti Òkè Ògùn, èyí tó ṣe ìkósínú ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú, Òrèlópé, Kájọlà àti Ìsẹ́yìn, àwọn aṣojúkọ̀ ìròyìn wá fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé àwọn èèyàn ò fi gbogbo ara tú yáyá jáde pẹ̀lú bó ṣe jẹ́ wípé díẹ̀ lára àwọn olùgbé àwọn ìjọba ìbílẹ̀ yìí ni wọ́n jáde láti ṣe ìforúkọsílẹ̀ wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò ọ̀hún, ẹni tí í ṣe adarí ẹ̀ka tó ń dá àwọn olùdìbò lẹ́kọ̀ọ́ tó ń tí ọ̀rọ̀ tó kan aráàlú Alhaji Taliatu Adeagbo ó ṣe ìfúnmílẹ̀ ọ̀rọ̀ lórí pàtàkì mímọ́ kópa nínú ètò yìí tó sì rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ èyí tí wọ́n ti kójú òṣùwọ̀n láti ṣe ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò wọn kí wọ́n má dúró de ìgbà tó bá fẹ́ kásẹ̀ ńlẹ̀ kí wọ́n tó jáde ṣe ìforúkọsílẹ̀ ọ̀hún. ìpè kí a máa wá láti wá forúkọsílẹ̀ ní ilé àjọ elétò ìdìbò ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tàbí ti ètò wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn ibi tó bá rọ ẹnì kọ̀ọ̀kan lọ́rùn lè wá láti wá fi ìforúkọsílẹ̀. Inú wa sì dùn bí àwọn èèyàn tún yáyá jáde láti wá ṣe ìforúkọsílẹ̀ gẹ́gẹ́ bí ìkéde tí a ti sọ fáwọn èèyàn tẹ́lẹ̀ náà ni pé ẹni tó jẹ́ pé ó fẹ́ gbé ilé ìdìbò rẹ̀ kúrò ní ibìkan lọ sí ibòmíì tàbí tó fẹ́ ṣe àtúnṣe lórí káàdì ìdìbò rẹ̀ ni o tàbí tí káàdì ìdìbò rẹ̀ sọnù tàbí tí ń tó wà lójú rẹ̀ tó ti parẹ́ kò nídìí láti wá sí ọ́fíìsì àjọ elétò ìdìbò láti wá ṣe àtúnṣe ní tó lè ṣe lórí íńtánẹ́ẹ̀tì ni
tí ò nídìí láti wá sí ọ̀dọ̀ wa. àwọn ọmọ ènìyàn gbìyànjú ẹni tí wọ́n sọ̀rọ̀ pé kí wọ́n dákun kí wọ́n jáde kí wọ́n tú yáyà jáde láti wá ṣe ìforúkọsílẹ̀ olùdìbò kí ẹnikẹ́ni kọ́ má sì gbìyànjú láti forúkọsílẹ̀ jẹ́ kan lọ nítorí pé ẹ̀ṣẹ̀ ní lábẹ́ òfin. ìforúkọsílẹ̀ lórí ẹ̀rọ ayélujára wọn kò tí ì parí o ìsìn kọ́ntínú síwájú ni o títí tí àsìkò tí àjọ elétò ìdìbò yóò sọ pé a lè forúkọsílẹ̀ mọ́ ń kọ́ntínú síwájú. tábàárẹ̀ tó forúkọsílẹ̀ ní orí ẹ̀rọ ayélujára wọn tí wọ́n dá ní ọjọ́ kan gbé kó wá wọ́n fún wa ní ọjọ́ táwa wọ́n fún wa ní agogo àsìkò tí èyí ó wá sí iléeṣẹ́ àjọ elétò ìdìbò tí èyí tó bá ráàyè wá ìgbàkigbà yòówù tí ó bá ráàyè wá àá dá lóhùn. ó tọ́ka sí wípé ètò náà ni wọ́n gbé kalẹ̀ láti rí dájú wípé gbogbo olùdìbò tó bá ti kúnjú òṣùwọ̀n ni wọ́n rí káàdì ìdìbò alálòpẹ́ PVC wọn gbà ṣáájú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀. àwọn aṣojú àjọ olómìnira tó ń ṣe kò kárí ètò ìdìbò INEC ni wọ́n tún wá fọwọ́ ìdánilójú sọ̀yà fáwọn aráàlú wípé ètò ìforúkọsílẹ̀ ọ̀hún ni yóò lọ ní ìrọwọ́rọsẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ tó pojú owó tí yóò wà nílẹ̀ bíbá tó ń ti àwọn òṣìṣẹ́ tí wọ́n ó fààyè gba iye àwọn èèyàn tó bá ń jáde lójoojúmọ́. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. lẹ́ka eré ìdárayá Bukayo Saka kò ní láǹfààní àti kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ rẹ̀ tí ṣe ikọ̀ ìgbàgbọ́bọ̀lù Arsenal èyí tí yóò wáyé ní Liverpool lọ́jọ́ àìkú tí kò sì tún ní láǹfààní àti kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́ni-ó-yọ ìdíje ife àgbáyé ilẹ̀ England tí yóò gbá pẹ̀lú Andorra àti Serbia lóṣù tó ń bọ̀. Agbábọ́ọ̀lù ẹni ọdún 17 ọ̀hún ó gbé ìfarapa lọ sílé ní ọjọ́ àbámẹ́ta sátidé tó kọjá níbi tí wọ́n ti fẹ̀yìn kọ Leeds United janlẹ̀ látàrí ìfarapa yìí. wọ́n ní agbábọ́ọ̀lù ọ̀hún kò ní lè kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kankan fún bí ọ̀sẹ̀ mẹ́rin. wọ́n ní ó ṣeé ṣe kí Martin Odegaard náà mọ́ lè kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó ń bọ̀ ní Anfield látàrí ìfarapa léjìká tí òun náà faragbá. Odegaard ló jọ ẹni tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ ìrora nígbà tí wọ́n fi ẹlòmíì rọ́pò rẹ̀ ní iṣẹ́ àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ wọn èyí tí wọ́n ti nà pẹ̀lú àmì ayò 5-0. kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ròyìn wa tàlẹ́ òní ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. ìjọba àpapọ̀ ṣíṣọ lójú ojú òpó tuntun fún ètò ìforúkọsílẹ̀ àti ìfúnni níwèé àṣẹ fáwọn olùkọ́. àjọ INEC rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tú yáyá jáde gba káàdì ìdìbò alálòpẹ́ wọn bí ètò ìforúkọsílẹ̀ olójúkojú bó ti bẹ̀rẹ̀. látàrí ìdarí Trump, Netanyahu ní òun náà yí èrò rẹ̀ padà lórí ìgbésẹ̀ kógunmí láì bìkítà lórí bí ilẹ̀ Hamas ti gbà ṣáájú àsìkò yìí. Saka ò ní láǹfààní àti kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kankan fún bí ọ̀sẹ̀ 4 látàrí ìfarapa tó ní. láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa ẹ lọ sórí Google Play Store kí ẹ download Àgídìgbò 88.7 FM app. ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Àgídìgbò 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Àgídìgbò 887 FM. bákan náà ẹ̀wẹ̀ ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Àgídìgbò 887 FM. ọ̀rọ̀ àmọ̀ràn wa fún talẹ́ òní: ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, jẹ́ oníwà rere. òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. ìyókù tó dé lọ́la fún àkọ́tún ròyìn. Àdéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn. àníṣúra wa o. níbo la ó ti gbọ́ Àgídìgbò? níbo la ó ti gbọ́ Àgídìgbò? ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́.
bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn òfegè irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn